Now, show ye, yes, sir. Praises, Lord. Praises, Lord. Ejo. Yes, sir. Oya. Praise the Lord. Oh, sing, oh, sing, oh. Praise the Lord. Oh, sing, oh, sing, praise the Lord. Bọ́kí ló máa ń ṣe wọ̀dé lè gan-an. Mo ṣẹ̀ sọ fún yín tí mo ní pé praises alone. Báyìí bá ti ń yí yí kíni kíni ó ń yí. Ìṣọ̀lá ò lè yí káàkiri. Torí ẹ̀ láṣẹ chain of praise lẹ́pẹ́. A chain of praise so ọgbọ́n àgbàlá tó wá kọ́ yẹn ìyẹn jẹ́ praises. Ó mọ̀ kan program yìí pé wọ́n máa ṣe ní ìlọrin every year báyìí ni. A sì lọ last year. And this year náà jẹ̀rẹ̀ wọ́n tún máa ṣe é. Aga center náà tún máa ṣe é. 11th of November 2022. Gbogbo ẹ̀ lọ́nà máa ń wá síbẹ̀ láti wá yin Olúwa. Wọ́n sọ pé a ní change of praise. Ẹ ti change ara yín. Wọ́n ní only praises. And we will never lose it. We shall be changed. Good. Praises alone. People are going to be there to praise God. The theme is this Jesus. Yes, sir. Ewé wa ni kọ́ báyẹn pẹ̀lẹ́ náà kí lè wá ń wú kọ́ fún. Daddy cough. Cough wey wa e wan community cough. Daddy cough community cough. Vado cough. Vado cough. Ẹ ṣáà máa kó ràn mí. All right. Go. I want to flex my love. Hey, hey. I want you press. Hey. I want to carry my love away. To a place you love. Okay. I'm a woman, woman. Hey. I want to press. Hey. I want to carry my love away. To a place you love. Ni praises, chains of praise, ọdọ ewu. Ta ló máa kọ̀dọ̀ ewu? Ṣákítẹ́bù mi ló máa kọ̀dọ̀ ewu? Nonsense. Ọdọ.